Yorùbá mọ Oòduà o. Ṣàngó Olúkòso ọmọ ẹkùn olójú orógbó ẹlẹ́kẹ̀ obì arẹ̀kújayé Ṣàngó ọkọ ọba Ọya àáwá olówó orí Ọ̀ṣun ọkọ Gàmbíolú Ṣàngó ayílégbé ọ̀run kábí kò sí iná lójú iná lẹ́nu bùlàbùlà Òṣùmàrè o jọ̀wọ́ bá mi kíjàkúta. Kò sẹ́ni tó mọ̀ dí òjò láìṣe Ṣàngó, ẹni bá mọ̀ dí òjò kó wá wí. Olú ọba Kòso Ṣàngó oníbọn ọ̀run Àjàlàjí ọba Kòso ọkùnrin alágbára inú afẹ́fẹ́ tí ibi gegele bá òkè jà. So gbogbo ọmọ káàárọ̀ òjíire jákèjádò àgbáńlá ayé Aláàfin Ọ̀yọ́ Adéyẹmí kẹta ń pè ọ́ síbi ọdún Ṣàngó àgbáyé àkọ́kọ́ irú ẹ̀ tí yóò wáyé ní ọ̀sẹ̀ tó kẹ́yìn oṣù Ògún ọdún 2013. Ṣàngó Olúkòso arẹ̀kújayé Ṣàngó ọkọ Ọya o Ṣàngó á gbè wá o. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tẹ Ó Ṣe Ṣàngó yìí.